lọ́wọ́ èèyàn ó fi túnra ẹ̀ ṣe. Ẹ̀dá ò gbọ́n jàgbà lọ́wọ́ ayé. Ọjọ́ àárẹ̀ tí mo wà yìí bí mo ṣe ń wò yìí ìrò pélé ọ̀la ó mọ̀ bá mi ńlẹ̀ yìí o. Sọ́ọ́rí wọ́n gbàgbé gbogbo ohun tí mo wí fún ọ o. Àárẹ̀ ìpọ́ ara ni mí. Mo fẹ́ fún ọ ní nǹkan. N tí mo bá fún ọ yìí ó mi ni o. Tí n bá ti fún ọ ó wà gbé mi. Sọ gbọ́. Wá àlàáfíà rẹ wá. Orí kè jábọ́ o, mọ́jò jábọ́ o. Òkàrè ọ̀ka ìláì. Dání máa wò ó ti dọkùnrin báyìí o. Ó ti dọkùnrin alágbára. Má bà ń bomi. Mi ń lè bí àgbàre o. To know. Ayé ń wọ́wọ́ torí ẹ̀ para. Dání mọ̀ ń wò. Ó yèyé. Ìyá Abúlálé. Àwọn tí wọ́n tó ti pé yèyé papòdà. A ní bàbá ti pọ́ ọmọ ọdún mọ́kànlélógún. Á gbégbé àwọn àtẹ̀rù fún ọ. Ọ sì jòyà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àdéhùn jọ sí ìfẹ́ mú sẹ́. Ẹ ṣeun yèyé, yóò ju yín ṣe o. Tọ́lá lè ní ọ̀pẹ ọ̀ya. Ikú òun pẹ̀tà lójú hàn, ẹ̀ ní kú fún wa. A sì lè ní ọ̀yà. Tọ́ nígbà àbáwí fọ́gbà lọ gbọ̀ngbà o. Èyí àbáwí fọ́gbà báyìí. Ńlọ gbàǹgbà. Ẹ̀yin àǹjọ̀nú èfèrè ń tù. Wọ́n pè ní ọ̀ nítorí ìdánimọ̀ wò. Ẹ̀yin àǹjọ̀nú èfèrè ń tù. Ẹlẹ́ẹ̀kẹta yín. Ẹ̀yin àǹjọ̀nú èfèrè ń tù. Lórí ìdánimọ̀ wọ̀ mí. Látòní lọ. Ẹ ti jùnà sẹ́ẹ̀rẹ̀. ń dọ́wọ́ ti ní ẹ̀bọ́ òun tó pátá ọmọ ẹ̀ mọ̀ sí. Tani mọ̀ ń wò. Ọ̀rọ̀ àwọn àlùmọ́ ní ìjọba ti fẹ́ràn lọ. Wọ́n ṣe inú afẹ́fẹ́. Wọ́n sì ṣe ọrí àjà. Nítorí bá ní ọ̀sẹ̀ fún wọ́n ṣe. Yèyé, ibi tí ìyá ajírọ̀ tútù ò ṣe dé, mo jẹ́ oyè yín pé mi ta ni mọ̀ ń wò, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ráwọn àjọ̀nù tẹ́ gbélé mi lọ́wọ́ yìí? Wọ́n ràn wọ́n ṣẹ́ débi pé inú ti yín gún dùn. Ẹlẹ́dàá ìyá ajírọ̀ tútù ó mọ ṣàdúrà fún mi lọ́rùn. Bẹ́ẹ̀ mo sọ. Tani mọ̀ wò, tó bá ti mọ̀ pé wàá máa fún wa ló jẹ́ wá, àwa náà máa ṣe títí ẹ. Ìjì alágbára la fẹ́. Tọ́ ẹja alágbára kéré. Agbára ti dọ́wọ́ mi, kò sẹ́ni ẹ fẹ́ ń pa tún nípa.
ẹ̀jẹ̀ alágbára ó mọ jẹ́ tí gbogbo òrèkóòrè tẹ́ bá ti ń fẹ́ bẹ́ẹ̀ mo sọ fún yín. níwọ̀n ìgbà tó bá ti lè ṣe yẹn a máa ṣe títí ẹ o. ibikíbi tó bá wù ọ́ nǹkan rán wa. kọ́ńgọ̀ ẹ káàrin láì ẹ ṣeun tọ́ afẹ́fẹ́ ńlá ti ń gbọ́ mọ́ mi ìrìn àjò ọ̀ya dákun bá mi gbẹ́ yéyé ẹ ṣeun mi o mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi ni ṣé wàá rí ibi tẹ́ ẹ̀ rán mi dé mo ṣèlérí fún yín pé wọ́n jẹ ju bẹ́ẹ̀ lọ èmi ta ni mọ̀ wò ọmọ ìyá ajírọ̀ tútù abànìyàn tí fi májèlé rò fọ́ wọ́n ṣe ju bẹ́ẹ̀ ti rán mi lọ ẹ mọ̀ wòran ẹ gbélé gbọ́. má wàá gbàgbé gbogbo ìkìlọ̀ kan sọ fún ọ̀rọ̀ tí. ayé olóyún ayé bímọ ọmọ tẹ́nìyàn bí ayé tún ní wọ́n ènìyàn pọ́mọ̀ páyé ń pamọ́ òkìkú tó dé láì lọ́jọ́ lórí ènìyàn ń ró ayé fàrùn gbó ọjọ́ orí èèyàn ẹ̀dá ló ń ṣiṣẹ́ ọ̀rọ̀ fáyé táyé fi mú tuntun sí lọ́jọ́.